Mana tẹ ló ń béèrè mi ni. Bàbá mi ló ń béèrè yín nìyẹn. Ẹ ra bàbá. Èmi ni mò ń wá yín látijọ́ yìí. Àti bí ọ̀sẹ̀ bíi mẹ́ta náà ni mo ti ń pe àgbo yín bẹ́ẹ̀ gbé. Mo send letter sí yín reply. Mo wá ní pé kí n wá yín wá lónìí pé tí bá rí yín o, mi ò lọlé. Ògùn ṣe fún mi láti ìgbà kékeré mi nígbà tí sí ilé ìyàn kọ̀ọ̀kan má bá mi. Yóò wá sí nǹkan tá a fi rí yìí. Well, kó wá bá sí náà ni. Nǹkan tó ṣẹlẹ̀ ni pé gbogbo èèyàn ló mọ̀ pé ìbò ń bọ̀ lọ́nà. Then gbajúmọ̀ ní ìlú wa yìí, everybody ló mọ̀ yín, everybody ló respect yín. Mo wá wò pé tẹ́yìn bá support mi, táwọn ọmọ yín support mi, táwọn aráàlú bá rí pé ẹ ti support mi, everybody ló máa support mi tí mo máa wọlé sí ọ̀nà ríbi tí mo fẹ́ wọlé. Nǹkan tó mú mi wá yín wá nìyẹn. Agolo. Bàbá mi. Dàbí pé lójú ìmọ̀. Bàbá mi ẹ mọ̀ ìwé máa ọ̀nà rébù tó ṣe tí a máa local government gbé àyẹ̀ lélẹ̀. Má bójú. Tá a wá lọ́jọ́ yẹn. Wàá mi. Tán ló bísí. Tán ló lọ. Ilé kan sọ fún pé Akerekoro ló ń béèrè ẹ o. Ọwọ́ kan. Tán ló sọ pé òun ò fẹ́ rí èèyàn tó ń já Akerekoro. Ọlọ́run. Bàbá. Ẹ má bínú sí mi bàbá, mo kéwèé ni. Ẹ̀yin àgbà náà lẹ pa lówe tẹni pé ọmọdé ò lè mórí jẹ kó má ra lọ́wọ́. Ẹ foríjì mi. Ọmọdé kọ́ ọmọdé nìyẹn. Kí ló dé tí ò lo spoon tí bá fẹ́ jẹ́ tó dẹ̀ mọ̀ kó máa yí òun lọ́wọ́? Tàbí kó fọwọ́ kẹ kókó tó wù. Ẹ má bínú sí mi. Ẹ̀rọ ojú ayé báyìí o. Níta máa ń sọ nìyẹn. Ló máa ń pààyàn wọlé onílé láìmọ̀ iye gbà. Àtàwọn àgbà yẹn. Àwa náà ní ìdìrànlọ́wọ́ kékeré ni o. Ẹ ò lè ṣe fún wa. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Yorùbá tó sọ, wọ́n láforó yàrá òkè ẹ̀kúrò tán. Áfíríkà sàkà kì í jẹ́ kíkà ó tán bọ̀rọ̀. Ọ̀rẹ́ mi dàbí máa dá tèmi ọ̀nà ìyájú púpọ̀. Àwa ò ní fi nǹkan tó ṣe kábi san fẹ́ padà. Èèyàn mẹ́rìnwó gbárùkù ti lẹ́yìn. Bọ́tì ṣe ní this time around ṣé wàá ṣe dáadáa. Kódà máa ṣe ju bẹ́ẹ̀ ṣe lérò lọ. Ìkárí kò sí wàhálà tó bá jẹ́ bẹ́yẹn. Ọlọ́run Elédùmarè nìkan ló ń tẹ̀dá lẹ́yìn. Bọ́tì tó bá jẹ́ tèmi àtàwọn ọmọ mi. Ẹgbẹ́ àfọwọ́ tí ọ lẹ́yìn. Ọlọ́run á dẹ̀ fún ẹ ṣe. Àmín àṣẹ. Bàbá, ẹni tá a bá ṣe lórí tí ó bá dúpẹ́ ó dàbí ọlọ́ṣàkóni lẹ́rù lọ. Mo wá fẹ̀mí ìmúre mi hàn. Bàbá, kò sí pẹ́ sí allowance. Mo ti pín sí méjì. Mo ti kó sí wá fún owó ní. Constituency allowance. Owó tán fi ń ṣe tán ní kan fi ṣe. Wá pín sí méjì. Wá rò pé tí Akerekoro lélẹ̀ kó gbé wá fún mi. Try gan. But ìgbà tó wá gbà yẹn mo bí ẹ lè rí ìbéèrè kan tó bá gbàgbé. Ní ṣé wàá ṣe dáadáa? Ìwọ ló wá kókó mú kan àwọn méjèèjì. Ọ̀jẹ̀lú ní ẹ̀yìn àbóṣèlú. Ètò rẹ̀ tó bá fẹ́ ṣèlú. Báwo ló kó fò? Bàbá, ẹ̀yin lẹ gẹ́ẹ̀tì mi o bàbá. Òṣèlú ni mí o. Bàbá, ẹ mọ̀ pé bí a ṣe máa ń ṣe ní bó ṣe ń ṣe láyé àtìgbà yẹn nìyẹn. Báwọn bàbá wa ṣe ń ṣe nìyẹn. Tí owó bá ti wọlé báyìí, àwọn tó wà ní orí oyè wọ́n máa pé ó fún àwọn bàbá tó wà ní irú àyè tẹ support wa ń sìn. A máa kó títí a máa kó wá. Máa ṣe lágbàpín bí ẹran ọ̀gbẹ́. Ìtagbá tọ́ sí, lórí tọ́ sí, ṣí àyè fún wọn. Ìyẹn náà ni ò kí ń jẹ́ kí rí nǹkan kan ṣe. The same way bá ṣe ń ṣe láti ìgbà ìwà tí ò fi sí lọ síwájú. Tí orílẹ̀-èdè fi wà lójú kan bí adágún odò táwọn ọmọ wa fi ń languish nínú ìṣẹ́ tí poverty fi gòdè kan bẹ́ẹ̀ náà ni ká máa ṣe lọ àbí. Bẹ́ẹ̀ náà footstep yẹn náà lèmi náà follow. Mo ṣe gba owó yẹn báyìí àwọn bàbá àṣàlẹ̀ wa yẹn bàbá tẹ̀ support wa a máa pín in. Wọ́n á ní Akerekoro lélẹ̀ kó gbé wá fún un. God bless you sir. So lọ́kẹ̀ ẹ̀gbọ́n ṣe ń ṣe láyé ìgbà yẹn tí ò fún wa ní resort òun náà ni ká máa bá lọ. Àánú kò rí báyìí yẹn ilẹ̀ gẹ́ẹ̀tì bí mo ṣe bàbá ní náà ẹ ti mọ bó ṣe ń lọ. Ó yé mi àpapín ni bí ẹran ọ̀gbẹ́ ó yé mi dáadáa. Ìyẹn mi ríwo. Náà fòkó mi dáná ọjọ́ kan lèèyàn ṣòfin ẹni tó bá fẹ́ kìlú dá kì í gbàdújẹ́ kìlú dá làwà dúró lé lórí o àwa ò kì í gbàgbọ́ bẹ́ẹ̀ o àdẹ̀ kì í
tá a ṣe fún ẹ àṣekò lè fi tán ló ṣe. bọ̀ bàbá bí ìlú náà ṣe máa dáná la fi ń ṣe yìí. àbí ṣé bí mo ṣe bá yín gbé tí wá ṣe kò dáa ni. ṣe tó burú bẹ́ẹ̀ ẹ bá mú ọ̀nàrẹ́bù lọ ságbàlá. ok alọgbà tẹ́gù alọgbà tẹ́gù. bí mo ṣe fẹ́ lé gbọ́rọ̀ yẹn lọ tẹ́ ẹ̀ fọ́ bá tẹ́ ẹ̀ fọ́ bá ló ti mọ̀ pé. ọ̀nàrẹ́bù pàdí mi. ọ̀rọ̀ tó ṣe ìbára tó ṣe ìgbóná. ara nǹkan tá à ń sọ nìyẹn o a ní kéèyàn lọ ṣe rò pé constituency allowance sí méjì ó bá mi gbówó bọ̀ ibi ò bá mi àwọn ọmọ ọlọ́mọ tí ìyà ń jẹ ń kọ́ gbogbo nǹkan wọn gógó nílùú wàá sọ fún yín pé due to corruption ìwà àgbàjẹ́ gbọ́dọ̀ dín láfi sẹ́yìn kí wọ́n alárè fi sọ má gbèrú ẹ̀wà fún mi ò gbowó ẹ̀yìn ẹ̀ láṣẹ ìdájọ́ fún un.